Samuel Eto'o, ògbóǹtarìgì agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon, ilẹ̀ adúláwọ̀ àti káàkiri àgbáńláyé. Orúkọ Samuel Eto'o lẹ́kùnrẹ́rẹ́ òun ni Samuel Eto'o. A bí lọ́jọ́ kẹwàá oṣù kẹta ọdún 1981 sí inú ìdílé arákùnrin David Eto'o sí ìlú tó ń jẹ́ Douala lórílẹ̀-èdè Cameroon. Samuel Eto'o ó bẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí èèyàn ṣe máa ń bẹ̀rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù nínú ikọ̀ kan tó ń jẹ́ Kaji Sport Academy lórílẹ̀-èdè Cameroon. Samuel Eto'o nígbà tó di ọdún 1997, Samuel Eto'o ó gbéra ó lọ sórílẹ̀-èdè Spain nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid ọ̀jẹ̀wẹ́wẹ́ Real Madrid Youth Academy lọ́dún 1997. Láti bẹ̀ Samuel Eto'o ó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà tó di ọdún 2000. Nígbà tó pé ọdún mọ́kàndínlógún ó lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Mallorca. Ibẹ̀ ni ògo Samuel Eto'o ló ti ń bẹ̀rẹ̀ sí ń tàn wẹ́rẹ́wẹ́rẹ́. Samuel Eto'o ó gbá bọ́ọ̀lù ó sì làmìlaka nínú ogunlọ́gọ̀ ikọ̀ tó lórúkọ káàkiri àgbáńláyé tó sì ṣe àṣeyọrí. Ara àwọn ikọ̀ tí Samuel Eto'o ti gbá bọ́ọ̀lù rí ni Real Madrid, Real Mallorca, Barcelona, Inter Milan, Chelsea, Atayaspor, Everton àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Samuel Eto'o ó gba oríṣiríṣi ife ẹ̀yẹ bíi Spanish La Liga 3 pẹ̀lú Barcelona, ife ẹ̀yẹ UEFA Champions League 2 pẹ̀lú Barca, ẹyọkan pẹ̀lú Inter Milan, Italian Serie A àti Coppa Italia pẹ̀lú Inter Milan. Samuel Eto'o ó gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Cameroon tó sì gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ti ọdún 2000 níbi tí wọ́n ti fìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà nígboro ìlú Èkó. Bákan náà tọdún 2002 Samuel Eto'o ó wà lára àwọn ikọ̀ tó gba Olympic gold medal fún orílẹ̀-èdè Cameroon ní 2000 tí wọ́n fi di orílẹ̀-èdè ẹlẹ́ẹ̀kejì ńlẹ̀ adúláwọ̀ tí ó gba àmì góòlù nínú ìdíje Olympic lẹ́yìn ìgbà tí Nàìjíríà já lójú lọ́dún 1996. Àwọn àmì ẹ̀yẹ aládàgbà tí Samuel Eto'o gbà nígbà tó ń gbá bọ́ọ̀lù òun ni African Best Player lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ọdún 2003, 2004, 2005 àti 2010 ni Samuel Eto'o gbà. Ó gba àmì ẹ̀yẹ UEFA Forward Player